ẹ rí pé bí tẹ́ ń gbà lọ yìí ò dáa ni ọ̀nà ṣẹ́ ọ̀nà òṣì ọ̀nà àdánù lẹ́ ń gbà lọ yìí. a lè padà bí wọ́n ṣe máa ń gbà ní ìdílé wa nìyẹn. tí bẹ́ẹ̀dì yẹn sà ẹ ṣe sà in fact tá a ṣe délé ta ni màmí ní ká fowó ẹ̀ ra gàrí. láhàúdà wà láàpọ̀ta ìlà ìlàyà ẹ ta ẹ fowó ẹ̀ ra gàrí. àbíbá yẹ ìyá àbíbá rẹ̀ dìde. ẹ̀rọ ayé má wò mí rọ̀ ọmọ mi rẹ̀. ìṣẹ́ṣẹ́ ní kárọ́jú tí a bá ń jẹ́ ní ká máa mọ̀ ọkàn ó ti dájú pé bóyá yẹn ló ń ká wọn lára o bóyá yẹn ló mú wọn ṣọ̀tẹ̀. Mr. Kenny náà rẹ̀ Mr. Kenny náà rẹ̀ o ẹ ṣe Kenny Mr. Kenny náà rẹ̀ ilé ìlà Kenny o ẹ ṣe Kenny ṣe wà pa o. Mr. Kenny máa rẹ̀ lẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́ o tó tiẹ̀ bá ń fi sínú ọkàn ọmọ mi pé ipòkípò tá a bá wà ká máa dúpẹ́ Ọlọ́run mo dúpẹ́. ká máa dúpẹ́ bá a ti pọ̀. mi ò lè dúpẹ́ kọ́kọ́. mo mọ̀ ríre o ayé tí mo mọ̀ wáyà mo kò tèmi ẹ̀ ń bodidi èèyàn yáwó. kó jẹ́ pé gbogbo ọjọ́ ayé tiwa ìròyìn ìbànújẹ́ la máa fi ń sọ. ṣé gbógiri tó bá tiẹ̀ lanu látẹ́gùn fẹ́rẹ́fẹ́ díẹ̀ léra ayé wọ̀ ìgbà wo látẹ́gùn ayọ̀ fẹ́ fẹ́ sọ̀dọ̀ tiwa náà. àjọkẹ́ mami ẹ jẹ́ ká lọ. èyí tó tiẹ̀ tó wá jẹ́ èyí tó ń dùn mí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ náà láti ẹ̀wà rẹ́ nìkan kan tí ń bá wa ṣe mọ́. àbíbù ó ṣe ń kéwé ó yẹ kó yẹ ayé tí yí ọ pé ẹyẹ ìpẹ́ lórí igi tí ọba léso.